ti gbogbo ba jake jado origun mererin agbaye ah yoruba ni yin yin ki eni o se mi bi abawo dada a o ri wipe awon agbagba osere wa gege bi baba wa Adebayo Salami baba wa Prince Jide Kosoko ati eniyan mi pataki to je agba osere wa baba wa Yinka Kodri pelu president wa baba Latin ati gbogbo awon agbagba osere jankan ti won wa ni ori ijoko bi baba wa Ojojolu ati awon osere to ku a ri wipe agba osere na to je gbogi ninu awon agba osere wa gege bi antala niyan o dide lati fi iba fun awon agba osere wa eyin eniyan wa mo mo wipe o ye ki a ma wo wipe ki lo fa ti eleyi fi waye sugbon yoruba ni yinyin ke ni ko se mi te ba wo video mi ti mo se koja lo lori wipe ka ma fi imore han fun awon agba osere wa ni orile ede yoruba nitori pe awa ti a je omo kaaro ojire kaakiri origun mereri agbaye a mo pe a ni asa be ni a mo pe a ni ise a de ni abinibi wa ti o nje ije omo luabi emi ti mo n ba yin soro yi oruko mi ni Oluwa Segun Sulaimon ale ti gbogbo aye mo si chukwuma oko ogirin asiko ṣùgbọ́n lọ́jọ́ tòní tí àwọn ayé mọ̀ mí sí Buckingham Daddy èmi kan náà ni bàbá landlord tí gbogbo ayé mọ̀ tí mo fi ara sí sí orí òkè òkun ẹ jẹ́ ká máa fi ìmoore hàn lórí àwọn òṣèré wa ẹ jẹ́ ká máa jẹ́ kán mọ rírì àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe nínú ìpè ayé àwọn ọmọ yorùbá láti jẹ́ ká mọ̀ wípé a ní àṣà àti ìṣe adupe wipe awon eniyan ba wa gbe eto ikale lati je ka fi imore han lori ore ti awon baba wa ti won ti se nipase ere ori itage ere alarinjo ti a mo si wipe ti awon eniyan ta ma n gbe ere kaakiri gbogbo origun mererin ile yoruba stage ni awon eniyan fi mo ni tiata nigba kan lásìkò tí a ń sọ yìí tí a ń gbé eré orí ìtàgé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé kò sí ẹni tó fẹ́ kí ọmọ wọn kí ó jẹ́ òṣèré orí ìtàgé ṣùgbọ́n lọ́jọ́ tòní nítorí wípé àwọn kan ti fi orí la igbó wọ́n ti jagun fún àwọn òṣèré wọ́n ti wá jẹ́ kí òṣèré mọ̀ wípé àwa ni a dúró gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ atọ́nà fún àwọn ọmọ orílẹ̀-èdè yorùbá àwọn ènìyàn wá bẹ̀rẹ̀ sí rán àwọn ọmọ wọn lọ sí ilé ẹ̀kọ́ gíga tí a mọ̀ sí yunifásitì lọ́jọ́ tòní láti máa lọ kọ́ iṣẹ́ tí a mọ̀ sí theater art láti máa jẹ́ òṣèré láti máa kọ́ àwọn ènìyàn lọ́kàn ìmọ̀ àti òye torí náà àwọn tí wọ́n fara ṣiṣẹ́ fún iṣẹ́ yìí ẹ jọ̀wọ́ mo bẹ gbogbo wa jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ẹ má jẹ́ ká fi ìwà ìmoore hàn ẹ má jẹ́ ká fi ibi ṣú wọn ẹ jẹ́ ká máa fi rírì ore tí wọ́n ṣe ká máa fi hàn láwùjọ ẹ wo bàbá wa Adebayo Salami nígbà tí wọ́n wà pẹ̀lú òjò dánládípọ̀ tí wọ́n ń ṣe eré ní ìgbàanì kò sí àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n fi bẹ́ẹ̀ mọ rírì iṣẹ́ wọn ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí gbé àwọn sinimá jàǹkàn-jàǹkàn jáde àwọn ènìyàn rí ipa takuntakun tí wọ́n ń kó láwùjọ àgbáyé bẹ́ẹ̀ náà ni bàbá wa Jide Kosoko tí wọ́n jẹ́ ọmọ ọba sinimá àkọ́kọ́ tí àwọn náà gbé jáde lásìkò gbani tó jẹ́ sinimá tí àwọn ènìyàn ń wò ní àwọn ibi tí wọ́n ti ń ṣe àfihàn sinimá àkọ́kọ́ nígbà ni òun ni òjìjí tí bàbá wa ọ̀rẹ́ mi ènìyàn pàtàkì mi Yinka Kodri tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn láti ìgbà náà ni ọ̀rọ̀ sinimá ti di ohun tí ó jẹ́ wípé àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí di
eniyan to nwo cinema wa ta dupe lowo eniyan pataki wa ki olorun ko ba wa foruke muidin alade arobire to je ki cinema agbelewo ko di irorun fun wa lojo toni e o ri wipe awon eniyan ti sise seyin nitori na eyin eniyan e gbe wa laruge awon agbagba osere wa bi Adebayo Salami omo bajide ko soko Yinka Kodri ogogo Abelanre ati gbogbo awon antalaniyan baba wa ti won je lere payi mo ti gbogbo aye mo si eda onile ola awon iya wa ti a mo si awon iya pataki ti won sere lori itage gege bi abe ni chaje gege bi peju ogun mola gege bi awon eyan gbata pataki pataki ta o le daruko won ti won ti lo e je ka fi imore han fun won olohun obeledumare a je ki ise ta se ka le duro je eni eleni oni je ise wa eyan omo yoruba e gbe asa wa laruge olohun obeledumare yo safole fun gogo ti gbogbo aye mo si sukuma oko obirin asiko nigba ni sugbon nisi amo wa si Buckingham daddy bakona ni baba landlord e ma gbe wa laruge olohun yo sapon le gbogbo wa e se gan adupe I'm